ọlọrun we give glory unto God almighty ọlọrun tó tóbi ju gbogbo tó tóbi the God that is greater than everything that is great ọlọrun tó tóbi ju gbogbo ọlọgbọn ayé the wiser than the wisest a fi gbogbo iyì fún bàbá yẹn will return all glory unto him èyí ni ilé iṣẹ́ ìránṣẹ́ ti God's people. This is from Gospel Evangelical International Church. So, we want to reference the Lord before we go into the Word of God. Ní orí ìkànnì yìí. On this channel, àwọn máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè. We will be hearing the Word of God from time to time. Ṣùgbọ́n kó tó di pé nǹkan yẹn ń bẹ̀rẹ̀, a fẹ́ kọ́kọ́ ṣe ìbọn Ọlọ́run tó ní ọ̀rọ̀. But before then, we would like to give reverence to who it is due. A fẹ́ ṣe ìbá Ọlọ́run tó ní ọ̀rọ̀. We want to reference the Lord who owns the world. A fẹ́ ṣe ìbá Jésù Kristì tó jẹ́ ọ̀rọ̀. We want to reference Jesus Christ who himself is the world. Bákan náà, a fẹ́ ṣe ìbá Ẹ̀mí Mímọ́ tó jẹ́ agbára títí ọ̀rọ̀ náà. And also to reference the Holy Spirit, the power behind the Word of God. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Brothers and sisters, old and young. Gbogbo àwọn àjẹ́ ènìyàn Ọlọ́run. All God's people all over the world. Bàbá àjẹ́ ọmọ Ọlọ́run. Either you are a child of God. Bàbá àjẹ́ ẹ̀gbọ́n rẹ̀. If that you are a brother or his younger one. Kó jẹ́ ẹrú rẹ̀. Or you are a servant. Jẹ́ ká jọ ṣe ìbá Ọlọ́run. Let us reverence the Lord. Ìbá rẹ̀ Olódùmarè. Our Lord will reference you. Akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run. He created the beginning of heaven and earth. Alápá akábíkábí. The one that averts evil. Arúgbó mẹ́sàn án, arúgbó mẹ́tì dín. The one that never fight when it comes to battle. Àìkú àìsàn àìdìbàjẹ́. The one that never died. Alápá ayé aláwọ̀tẹ́lẹ̀ oòrùn. We appreciate you. A máa yẹ àwọn aṣọ̀rọ̀ mátàsé. Ayérayé nínú ayérayé aládé ògbó àrá tí wọ́n lé kú. Àpáta ayérayé àní wí lè ṣe a lè ṣe lè wí aláṣẹ pé aláṣẹ yọrí awọn onímọ̀gbẹ̀jẹ̀ aláàbọ̀ lẹ́gbẹ̀jẹ̀ ni. Arábá ribiti, aribiti rábádá, àtàbà tó gbó olódùmarè, adánimágbàgbé ẹni, afúnimásèrègún, arínúlóde, arínrọ̀hún, àtòdímọ̀lá, ọlọ́run tó ń ṣe ojẹ́nìkan ò lè ṣe. Àràpalẹ̀ òṣìkà mọ́, ajagun má fìtì bọ́ṣe, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, alápá kábíkábí, òun làbò lọ́jọ́ ìpọ́njú, abiyamọ lọ́jọ́ ìjà, aláṣọ àṣírí, alágbára tí ń wí alágbára dè, òun láláṣẹ aláyé, aláṣẹ lọ́run. Abánigbẹ́rù tẹ́ ò lè gbé ni. Mímọ́ mímọ́ nínú ọlá ńlá mímọ́ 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 olúwa ọlọ́run ọmọ ogun. Bí mọ̀nàmọ́ná ti ń ṣojú ọ̀run yẹ̀rìyẹ̀rì lásìkò òjò. Òun ni kìí ṣe ẹnikẹ́ni. Olódùmarè ní í ṣe bẹ́ẹ̀. Òun ló lágbára lórí ikú. Ọ̀pàpà pábí dasọ́bídíré. Ọ̀yẹ̀yẹ̀ tó ń yẹ kú orí tèmi dànù. Mo yin bàbá yẹn, mo fi gbogbo ògo fún bàbá yẹn. Ó yẹ kí wọn náà wòye yìí. Alábẹ́nú àsáàsì. Aláàyè gbàgàdà tó gba gbogbo ẹ̀dá. Ọ̀gbàgbàgbàlẹ̀ gbági ókú. Ọba tó mọ tẹ́nìkan ògbà. Arìnrìnàjòrán lọ́dún. Òun ní pé kó wá. Òun ní pé kó máa lọ. Òun ní pé máa dún. Òun náà ló lè sọ pé má dùn mọ́. Bó bá ní kí nǹkan ó má dùn mọ́ kò sẹ́ni tó lè sọ pé kó máa dùn. Òun ní máa mí. Òun náà ní má mímọ́. Bó bá ní kéèyàn ó má mímọ́ kò sóhun tó lè ní láyé. Ẹ̀mí rẹ̀ gbọ́ nìyẹn. Mo fi gbogbo ògo fọlọ́run yẹn. Ọlọ́run tápá rẹ̀ ká gbogbo àìsàn. Kò sí ohun kan tó ń ṣẹlẹ̀ láì ṣe pé bàbá yẹn mọ̀ nípa rẹ̀. Mo fi gbogbo iyì fún ọlọ́run yẹn. Mo ṣe bá rẹ̀ kí n tó máa sọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run tó ní gbogbo ògo gba ìdúbà náà o. Jésù ọmọ ọlọ́run. Àkọ́bí nínú àwọn òkú. Mo ṣe bá rẹ̀ o. Ọlọ́run nínú ènìyàn. Ọmọ Màríà. Mo ṣe bá rẹ̀ o. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mẹ̀. Mo ṣe bá o Ẹ̀mí Mímọ́. Agbára tó la ayé àti ọ̀run já. Agbára tó ti wà káyé ó tó wà. Mo ṣe bá o Ẹ̀mí Mímọ́. Agbára tí ń gbénú ọmọ ènìyàn fọ. Mo ṣe bá rẹ̀ o. Ìbá bàbá, ìbá ọmọ, ìbá Ẹ̀mí Mímọ́. Mo ṣe bá kíbà náà kó ṣe lórúkọ Jésù Kristì Olúwa wa. Àmì. Hallelujah. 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 Ẹ máa gé so ẹ fọ.